Hey, Gabo. Ẹni tó yá ẹni tó yá ẹgbẹ̀fà tí kò san ó bẹ́ gidi náà gbà á. Ẹni tó yá ẹgbẹ̀fà tí ò san ó bẹ́ gidi náà gbà á. Ọkùnrin kan ló sáré lọ bá ọ̀rẹ́ rẹ̀ kan ní abúlé ló bá ní dàpọ̀. Jọ yá mi lẹ́gbẹ̀fà, mo fẹ́ sáré lò ni, ló bá yá ẹgbẹ̀fà lọ́wọ́ ọ̀rẹ́ rẹ̀. Ó ní ń san padà tó bá di ọjọ́ ọjà ti bọ̀. Ó bá ya lẹ́gbẹ̀fà nígbà tó dọjọ́ ọjà. Ọ̀gbẹ́ni ẹgbẹ̀fà tó lọ san padà. Ló ṣàbẹ̀wò sí wàwà wí, ló bẹ̀rẹ̀ sí wàwà wí, ló bẹ̀rẹ̀ sí wàwà wí. Kò bá san ẹgbẹ̀fà yìí, kò bá san ẹgbẹ̀fà yìí, kò san ẹgbẹ̀fà. Ọjọ́ pípẹ́ kò lówó ìsan. Ó wá di ọjọ́ kan ọmọ ẹni tó yáwó yìí ọmọ rẹ̀ bá ṣe àìsàn gidi, wọ́n bá gbé lọ ilé ìwòsàn. Ó bá nílò ẹgbà láti lè fi ra ẹ̀mí ọmọ rẹ̀ padà. Ohun tí wọ́n ní wọ́n san ilé ìwòsàn ló bá sáré lọ ọ̀rẹ́ rẹ̀ yìí tó ti yáwó tí ọ̀sán ló bá rí dàpọ̀. Ọmọ mi wà ilé ìwòsàn yóò kú dàpọ̀. Wọ́n ní ẹgbà wà, wọ́n ní ẹgbà wà. Ẹ bá wò ó, ẹni tó yá ẹgbẹ̀fà tí ò san ó bẹ́ gidi náà ẹgbà. Ẹgbẹ̀fà tó yá lọ́jọ́ òní tó ọ̀sán padà. Èmi ò lẹ́gbà àti ìyá o, torí pé bá tún fún ọ lẹ́gbà ó ní san. Bó ṣe tí ọmọ rẹ̀ jọ lọ́hùn pé ẹni tó bá yá ẹgbẹ̀fà tí ò san ó bẹ́ gidi náà ẹgbà. Tá a bá gba nǹkan lọ́wọ́ èèyàn àbí tí èèyàn bá ṣe wá lóore ẹ má jẹ́ àfibi sún wọn. Torí o mọ ohun tí ó ṣẹlẹ̀ lẹ́yìn ìwà ọ̀la. Òjò a máa rọ̀ pààyàn wọlé kan lẹ́ẹ̀mejì. Wọ́n sunra ga, wọ́n ba bẹ̀jẹ́. Ẹni tó bá yá ẹgbẹ̀fà tí ò bá san ó bẹ́ gidi náà ẹgbà. Bẹ́ẹ̀ ló ṣe rí.